أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله الذي جعل الإسلام إيمانا وعملا والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه والسلام عليكم ورحمة الله وبركاته أدعوكم في الله وبأيتيو سواني مسلمي to go along by Walla do the long course to a local human to find a cocoa. New York at your wailo on tea a ferrafi na a yamayawa leti near not to smart you on a toji nani or a nequa a call akida al akida to the Islamia. A dioka wa muslimio do do on a fema guayo that rock at your wailo on tea a ferrafi on is okay. Nani akole to so ma bayi pe ni al islamu imanu wa amal ipese wa muslimi ododo tan pe ni islamu yi nkan meji ototo na loko sinu alakoko ni iman yani igbagbo elekeje na ni amalu ise eno ba ti gbolohun ba gbo lododo o man sise ni ise ti awon olugbagbo ododo man se okan na awon afawa ti an pe ni hasanu basiri only ali iman ma waqara fi sudur wa saddaqatu li amal onu tan pe ni igbagbo na ni to rin le gbin gbin ninu gbaye ni ta won ise tin wa nse ti o mo pe ni ododo fun de le awon verse won ni ali iman yumassil aqida onu tan pe ni igbagbo won na lo dipo on ta de sokan gbin gbin to wa ni okan wa igbagbo ta wa nwi won ni wal usul allati taqumu alayha sharayun alislam won lohun na wa ni ipile to je pe ni gbogbo tin je sharia inu islam ori e lo duro lori elekeje na wa ni al amal ise yente yumassilu sharia ono represent on ta npe ni sharia kila npe ni sharia won na ni ofin ati awon ise ta man se ninu islam lati salaye die siwaju eleyin asharia as-salatu sharia erinun ta nki sharia ni wa zakatu sharia zakata anyo sharia ni asiyamu sharia aweta ngba sharia ni alhajj wal umra sharia eriaji ta nse umra ta nse sharia islam lugwe wa tilawatul qur'anu sharia kama katira olohun oba sharia ni asawaju alislami kasigbeyawo ege bi islamu se pawara se ka se sharia ni birul walidaini sharia erin kasida da fan obi en meje sharia ni silatul arham sharia kasukun ebi po sharia ni inu esin awa muslimi ododo husnul jawari sharia bákaná ni kasi dáadáa pẹ̀lú aládùúgbò wa sharia ni gbogbo àwọn ilé ìlànà pè ní sharia àwọn náà dẹ̀ ní iṣẹ́ tá a máa ń ṣe inú islam ẹ̀wárí iṣẹ́ yìí orí ìgbàgbọ́ náà ló dúró lé lórí káwálí bá àmọ́ bó ṣe ṣe pàtàkì tó ní ọ̀pọ̀lọpọ̀ ààyè inú alukoran kẹrin wọ́n já mọ̀ pé ní iṣẹ́ ìgbàgbọ́ àti iṣẹ́ jọ ń rìn ni wọ́n jọ sopọ̀ ni àwọn àfẹ́sùn wọn ní tabani ali iman wa amal nkan náà ló túmọ̀ sí ká pe ní alẹ́ àkídà wa sẹ̀ríà yẹn ni pé ní ìgbàgbọ́ àti iṣẹ́ àbíká ní àdìọ́kàn àti sẹ̀ríà méjèèjì wá ní kìláhùmọ̀ mùrítàbìtún bìlì àhàr ìrìtìbáàtọ̀ símárì bìlì àṣìjáre mọ́lá méjèèjì sopọ̀ mọ́ra wọn ní gẹ́gẹ́ bí èso àti igi tí èso náà jáde lára rẹ̀ mọ́lá sopọ̀ mọ́ra wọn àwọn ayé wa pọ̀ ní alukur'ani kẹrin tó jẹ́ pé tọ́lọ́run bá ti dákọ́ ìgbàgbọ́ báyìí ohun tó máa fi ń tẹ̀lé náà ni iṣẹ́ ẹja múdìẹ̀ wa nú àwọn àyà yẹn nínú súrátù ìbákọ́ra Quran chapter 2 verse 25 ọlọ́ni wa bá ṣíre lẹ́dí na àmánú wa àmìlú sọ́ọ̀lì àti annalahun janna ti ń tajẹ̀rì mi ń ta ti àlìyà ni àr ó ní ẹfun níro ẹfun wọn níro dùnú àwọn tá ní àwọn tá ń gbọ́lọ́run bá gbọ́lọ́ dodo tí wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ rẹ ẹfun wọn níro anna lahun jannati tajri min tahtiha al-anhar ẹfun wọn níro pé ní dájúdájú ọgbà aljanna táwọn akérèmọdò ń sàn lábẹ́rẹ̀ yóò máa jẹ́ tiwọn ìkànnì yẹn aya mi
Surah An-Nahl, Quran chapter 16, verse 96. Alani man amila salihan min dhakarin aw untha wa huwa mu'min falanuhyiyannahu hayatan tayyiba walanajziyannahu ajrahum bi ahsani ma kanu ya'malun. Alani anikani to ba se sere okunrin lo je ni obinrin lo je ni owa je olugbagbo ododo Ọlọrun ni a fun ni isẹmi to dun a fun lo ni aye nbi a tun wa para wa san ni esan to je pe ni esan won yen yo daju ise ti won se lo ile n so fun aye pe ni majemu ti an fi le gba la da lodo Ọlọrun oba ina ni ko jo gbagbo ododo Ọlọrun wa wa mu'min o gboro jo gbagbo ododo ni leyin yen ka tun mo kan si wa inu surah Maryam Quran chapter 19 verse 96 Alani innal ladhina amanu wa amilu ssaliyati sayajalu lahum rahmanu wudda. Alani awon ti won gbo lohun ba gbo lododo ti won de tun sise re pelu Alani afi fe si arin won Olorun baba ajo ki aye yo fi fe si arin won ngbati okan na awon afon tafsir awon fa wa ti won ni jalalaini Wani fima bainahum yatawadduna wa yatahabbuna wa yuhibbuhumullahu ta'ala. Olorun olugbagbo ododo latara pe won gbo Olorun bagbo won den sise re yen. Won ni Olorun bo fife saarin won, won ma fife bara won lo. Olorun bo to wa seda won gan fun ara re, a ni fe won. Awon so fun aye pe ni igbagbo ati se jo rin ni. Iyen lo wa je ki a wa ran awa olugbagbo ododo leti lasoko ta wa. A ri pe ninu mewa sulija na lati wa bayi mewa sulija yen wa ni nkan ti Olorun ba nso fun wa Olorun ba fi awon ojo ibura won wal fajr wa layalin ashir Olorun mu fi al fajr mu fi bura yen ni awro kutukutu ati awon oru mewa kan afa ibn kasir rahimahullah onal muradu biha ashru dhil ijja kama kola ibn Abbas wa ibn Zubair wa Mujahid wa Bayrua oni to lon ba gba lero pelu mewai ina ni mewa koko sulhija ege bi afa wa ibn Abbas ati ibn Zubair ati Mujahid ti won so atun ari hadis mi latodo afa wa ibn Abbas radiyallahu anhu ma kola rasulullah sallallahu alaihi wasallam oni oji se lon ba so bayi pe ni ma min ayamin amalu salih fihinna habu ila Allah min asil ayyam al-ashr qalu walal jihadu fi sabilillah qala walal jihadu fi sabilillah illa rajulun kharaja bi nafsihi wa malihi falam yarji min dhalika bi shay wan kora kin jagun sujo na olorun ba tori un se olorun ti ro in jihadu fun tele tele oni be ni kora kin jagun sujo na olorun ba e afi en to ba jade sujo na olorun to lo jagun atohun ati dukia re nkan kan wa de papọ pẹlu e gbogun won tan sohun ni lo to ba en ba ise olore lawon mewa akoko yi niso kikin wa la le se to je se olore awon nkan ta le se po sugbon ka ka die nbe latara asuko alakoko na ni asola yusahabu tabkiri ila alfaraid wal ikthar min annawafi lawon asuko yi wọ́n fẹ́ kí mùsùlùmí kó tètè dé máa dé mọ́sálásí kódà kan tó pe irun kó ti dé sí mọ́sálásí láwọn ọ̀ràn ọ̀ràn yẹn wákàtí márààrún kó wọ́n fi jáfẹ́ra lẹ́yìn ẹ wà lè kí sáàrù mìíràn nà wá fìrẹ̀ kó wá jẹ́ kí nẹ́fìlà ọ̀pọ̀ inú ọ̀rọ̀ rẹ̀ inú tó lè jẹ́ kí yẹn tètè ráàánú ọlọ́run ọba kí yẹn sàkólé kàrún ó sì pàtàkì lẹ́yìn náà wá ní àsùyá iná ní àwẹ̀ inú ẹ̀gbọ́ wa ta rí gbà ni pé ní ànábìwá muhammad sallallahu alaihi wasallam wọ́n rẹ̀ gbọ́ igba lọ́tọ̀dọ̀ àwọn ìyàwó ń sí ọlọ́run ọba tí wọ́n jẹ́ àwọn ọmọ àti wa wọ́n ni káànà rasulullah sallallahu alaihi wasallam yasumu tisya silhijja wa yawma ashura wa thalathata ayyamin min kulli shahr rawahu al-imam ahmad wa abu daud wa nasa'i ikú ń sí ọlọ́run ọba ó máa ń gbàwẹ̀ mẹ́sàn-án nínú oṣù silhijja ó máa ń gbàwẹ̀ ashura ọjọ́ kẹwàá muharram bákan náà ni àwọn ọjọ́ mẹ́ta nínú gbogbo oṣù ojú ọ̀run ìyẹn jẹ́ kan bẹ́ẹ̀ bákan náà àwọn oṣù yìí láàá máa ń gbọ́ Ọlọ́run ọba tóbi púpọ̀ lọ́pọ̀lọpọ̀ ká máa ka Quran nínú sí olórí tálímọ̀ sí lóṣù yìí ni àwọn ọjọ́ àràfá ti máa ń pa ẹsẹ̀ ọdún méjì rẹ̀ nínú tálẹ̀ sẹ́ni kọ́lọ́n kó gbọ́ níjọ́ sí fún ọ.